wọn ò ní wọ́ ọtí ò ní gbé sájò ọdọọdún bẹ́ẹ̀ là ń rórógbó ọdọọdún là ń ráwùsà ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ tọdún bá lé pèrèkó àmọ́ àtúntò wálé ayé ìfẹ́ olúwa ó sọdún yìí wàá ṣe mí nínú owó wàá ṣe nínú ọlá wàá ṣe nínú ẹ̀kú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ torí kíní kan ń ṣe kíníkíní ojú omi àwọn kan kì í ṣe lẹ́lẹ̀ lápá Ẹlẹ́dùmarè ẹ̀yà ara rẹ̀ kankan ò ní relé kó tó relé ojú ẹ̀ ò ní fọ́ etí ẹ̀ ò ní di lágbára ọba mi àgbàlagbà oyè jẹ́ kí n wá kí ọ bí ológun ẹrú o àbíkẹ́ àdé jẹ́ kí n kí ọ bí olówó ọ̀pọ̀ ọgbọ̀n jẹ́ kí n kí ọ bí ẹni tó níran torí pé ẹni tó lórúkọ kì í ti bá wọn sunkún oríkì ìwọ la máa ń sí ọ̀rọ̀ ọmọ òkun ọmọ òsì agbègbè máa ń síbi kan nì ọmọ olùsì abẹ́sùrù pàgbó oníjẹ̀sùrù kó má dùn sí ọ̀nà òsì rẹ́nirẹ́ni ìwọ lọ́mọ amúdàsílẹ̀ gbogbo ẹnu pani ìwọ lọ́mọ adọ́kọ lójú àgbàrá kí ni ẹ̀rìn má gbọ̀n sí ọmọ wa ọmọ ẹkùn láà ọmọ àgbógbó mọ̀jà ọmọ igi ràbàtà lóko ọmọ gbàmígbàmí sojú mìàmìà ọmọ abẹ́rin lórí yan wá ọmọ ẹlẹ́jọ́ oníkọ̀rọ̀ yàrá ọmọ amọ́mọ orúbọ kìyà rẹ̀ dúpẹ́ àná alẹ́ ṣeun ọmọ ọlá ọmọ ọlà ọmọ ọba ọmọ aláyélúwà ọmọ afíjú ilé ọmọ afíjú oko ọmọ arìn bẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn ẹ̀gbẹ́ òkúkú dùn àwọn ará mi ni ò fẹ́ kí ọmọ adọ́gọ lójú àgbàrá kí ni ẹ̀rìn má gbọ̀n sí ọlá ìtàn ọ̀pẹ́yẹmí yẹmísí àti ìbàbọ̀ olórí máa kí ọ wípé ipò ọdún ìṣẹ́gun kan ni happy birthday to you ìfẹ́ olúwa long life and prosperity. ẹ bá mi yọ̀ kẹ́ dúpẹ́ òní lọ́jọ́ ìbí mi oríire gbà mo dúpẹ́ òní lọ́jọ́ ìbí mi ó ẹ̀mí àṣẹ púpọ̀ ẹ̀ àṣẹ iṣẹ́ amọ́dún o ọlọ́jọ́ ìbí dìde mú jọ o ó yá ìbí